Oh yeah, Jennifer, máa gbọ́ pretty pretty baby celebrant. Baby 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 baby. Ìwọ ló dára báyìí. Jojojojojojo. Bámi kí Adéwálé, ọkọ Jennifer, Adéwálé ti dé. Ọlọ́láyé mo bá ròde Adéwálé, ló mú mi sọ wípé, ó yá Adéwálé máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ò bá súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ mi là ń mọ̀ ṣe ẹni. Adéwálé ọkọ Jenny, Adéwálé máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ò bá súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ mi là ń mọ̀. Torí pé tọmọdé dàgbà ló mọ ìrẹ nílé ló túmọ̀ Adéwálé. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ òwú láyé sí. Orí owó tí o mú wáyé ló ń yọ ọ̀tá lẹ́nu tọ́fì. Adéwálé àwọn wọn lóye. Òun pọ́n wọn lé, òun fún wọn lówó jẹ, ó tún fún wọn lẹ́wù wọ̀. Olúwa ló fi rán wọn, ẹni robi sí ẹwà láì kò ní tẹ́gbẹ́. Ó yá nítorí Adéwálé. Torí Adéwálé, ha! Ó yá Adéwálé, Adéwálé o, Adéwálé. Ó ti dé Adéwálé, Adéwálé, Adéwálé. Adéwálé dé tòwótòwó Adéwálé. Adéwálé ràkìtì mẹ́yìn Adéwálé. Ó dé tọ́látọ́lá o Adéwálé. Ẹ bá mi tọ́jú Jenny Jenny mi Adéwálé. Jennifer Adéwálé. Ó dé tọ́látọ́lá Adéwálé. Bá mi tọ́jú rẹ̀ nìkan mi Jenny Adéwálé. Ó dé tòwótòwó Adéwálé. Ó yá nítorí Jennifer pretty pretty baby.